Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen eh je tolorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi egbo ikede akoko aye re ma dide amen iran lowo atorun o ma sokale amen a wa ni akoko to ni agbara akoko iyanu ti awon eyan mo rire gba akoko yen leleyi tewo e bayi loruko Jesu ireti e o ya gba loruko Jesu amen ni oruko Oluwa o ya ma gba bayi amen o ya gba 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 amen aye ra dide amen aye ra fo amen wa ro wo Olorun amen be ni yori amen Jesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP BabaSebioba lati jo seed of Christ Golden Church land of reality tolujo awa ni gbaremu idiobi airport area ni ilu Ibadan gbogbo eniyan Sebioba headquarters gbaremu idiobi airport area alanga Ibadan ni e ma go gbogbo agbaye lo ti n gbo nipa jodun lai Sebioba festival 2021 o ma mi ilu Ibadan titi bere lati Saturday December 25 titi wo Friday December 31 odun yi power secret so fa wonu odun tutu Amen. Gbogbo agbara ediwo latoju orun atoju ala ina ko jo warun. Amen. Jesu Oluwa wa. Amen. Loruko Jesu wa ri alogba. Amen. Aye ra fo. Amen. Ati wa ni abala ala. Brojide. Apostle. Safi ara ji o. Olorun se o. Yes sir. Eh ba mi wo ala to wa lodo e. So ala akoko to nbe nbe o so nipa ti iranse kan. O ni atani ohun fe lo ra. Bi aja kan bo to gago. Bo se gbe ohun so ni yen o wa fe ge ohun je be ni ohun sa sala fun emi ohun to n sa wole ko ile to n sa lo ni awon yan ti bo n le aja na dan le taji o de taji ah alaye ni agbara e je ki n to iranse sona gege bi ala re ti wi ma gba pe ata lo fe lora ata de je ipoju o bere kan wa dide obere yan o se yawo re aja yen obere ni tumo ki se yawo e to wa pe yawo e ni won o ni fi we aja e ma jore bi alagbere bi alagbere abi kankan ni sugbon obere ye loju ala ye o so fun o pe o taku o lati ma ra ipoju o ma fe towo bo nkankan to lewu wa wa no obere ye bi sababi sugbon to ni pe je oro agbere boya ye abi yo huwa kan to buru awon yan ma pada le ni odo re nigba tan ba wa le kuro ni odo re imoran ti mo fe fun ni lile yen dara nitori ko ma je ko do lo Oluwa sugbon imoran ti fun ni ko sora ohun ko to ba fe ra to ba fe se ko gbadura daada ko to se ipoju lo fe lo ra eniyan ma fowo ra nkan ti o dara gbo mi daada e duro daada lori yawo te ni tori pe in to fe lo ra obere to ni ye ipoju de lo ma fe je so oro igbe yawo re o ni di adura wa iranse olorun kan to sona daada o ti mo tuba laare kan le to sona loruko Jesu o de sina amen ogun aye o de bori re amen amen ni na amo condition
mo bo se je sugbon ti ala re so la tu fu o loruko je tun wa ri adogba amen ba wo te lobiran russia so pe bi o se ngun okikini n bo si keji o fe de bi kerin awon eyin o ti e da si o bo se n se lala ti gun okina be ni enikan lo n de fe lo ba iya ko wa se o so pe ebo fe lo ba yen ni en to fe lo ba ri lo ko lo duun olorun a so pe kulere te se je mo lataro iya re wa so pe iwe en to fe lo ba o da ni iya so o de taji be now o ma gbiyanju dada ninu ara re pe ko le jeyan ala re so fun o pe o ran lowo ko fagbara po ninu re ajure ma de gbekele eyan tori pe to fe lo ba woni wa re o da itoni tori na gbiyanju ninu la la ara re ati ilakakare lo fi go ke ogo loruko Jesu ogun aye o de bori e amen o wa gbadura gbogbo e te gbo mi ni oruko oluwa aye re adide amen alai bi ire bi aso tele ba je ko ni semo lara amen jesu oluwa wa amen gbogbo eniyan se bi oba ekota pare mu idi obi e post area alanga ibadan ni e ma go gbogbo agbaye lo ti gbo nipa jodun lai je bi oba festival 2021 o ma mi ru ibadan titi bere lati saturday december 25 titi wa friday december 31 odun yi awa secret over wonu odun tutu ago meje aros ago meje lansan ni lati saturday wa thursday asale ago me fire on friday ni crossover moju ma odun tutu ni se bi oba quarter sare mu idi obi e pateri alange ibadan awon olori emi to nbo ni mama bola re meje 99 ade godu twins sade taiwo omi akina ru omi je oju mi bo sade iwa omo jo la roland ati bebe lo apostle doctor and prophet sesemo mustafa jebi baba ati mama se bi oba lolugbalejo agba power of king takuri ajodun se bi oba festival 2021 get some ready ra o jajo pade ni be egbo ikede loruko jesus aye ra dite amen igbagbo ni ko fi gba o tori ase nbe ninu oro agbara nbe ninu oro emi so aso tele ni o ni ojo isimi ojo to yato ojo keji keresi re rakuta firihu bi wo ba gbagbo oro jade pelu ase olodumare aye ra dide amen aye ra fo amen Olorun ada soro e amen ire ogo o ma se mo lara amen ben yori amen jesu oluwa wa amen asin kura wa pe aku odun odun na tesu waju asin wa ninu odun odun na ni gbogbo e titi di december 31 titi di on the first odun na ni gbogbo e eye te si lo bi se te wa bi se loruko jesu e o kore o ko wa ni loruko jesu amen awon kan be bi onise ijoba opolopo ti gbolude opolopo ti wa ni inu ile opolopo ti lo si village e awon to wa lato kere awon na wa le lowo lowo loruko jesu ti nasareti emi gbadura be se ma pada si ire ajo te ti wa loruko jesu abu oro adajo ri yi amen ogun abule to lo je ogun ye o de bori e amen ogun ile ko de bori e amen ogun ile ko de bori e amen oju koju ko de wo amen je jesu yo so lara re ayo le para ti bugbe yi ayo le para ti bugbe yi olorun ko se be fun be ni yori amen jesu oluwa wa amen now a imaranti ene wi pe e mo gbagbe pe ojo ta ma pe ni boxing day a ikan meji ni emi so fun gbogbo yan pe o je ojo ta ma ran ara wa lowo e o nto ba lagbara fun awon eyan to ba ra won alaide fun won e fun awon iranse olorun yi e fun won ni kan te lagbara a e mo pe awon iranse olorun opolopo ogun na won na doju ko opolopo ile awon na doju ko bukata ku orun won sugbon wa fiti won le wa se kini o ma gbo ti awon mo so nipa awon iranse olorun so o te ba lagbara e se fun awon iranse olorun yi loruko jesu oro ara yin lowo amen awon kan wa missionaries ni won eran won lowo gbogbo awon kan won yi e gbe ni be eyan ba ti gbe dandan ni ki eyan ko ka e gbo lori yen ni a o ka o bi ya ko ba duro a o ka o bi ya ko ba re we si o gbogbo ti ya ba se oni o le re gbogbo te se e gbe re loruko jesu amen opolopo to wa lati okere a ni ti ba fun alagbaja lowo o le ba te be je ni ke ko le ba te je
o ti di obo olorun eje jesu o ti di olamure en to ba fun ni nkan to ba fe lo kan to fu lati fi si oni jaba olorun jaba wo amen so gbogbo te balagbara e se fu awon eniyan o la npe ni ojo to npe ni boxing day iru awon ojo yen o ni agbara ibi de ba so fa awon eniyan gege bi oruko to pe yen pe yen ba fi adura ijakadi adura lati gba ire ati eto re lowo olorun ati lowo eniyan awon eyan ki fe fu yan ni eto re to ijakadi adura ni yen fun ba nba iru yen la ma gba lode a ma gba ni iri owuro a de ma gba ni ile ijose be ni gbogbo practice wa pata oni won gboro gba lede awon alufa ati mo nipa e oni won gboro gba tori na a o gba adura o de gba eto re ijakadi ni Jacob lo pelu angeli ni oru ta pe ni oru Jacob ijakadi ni to fi gba eto e lowo olorun a de yi oruko e pada si Israeli ti se baba orilede ta ba pe o ni oruko ti o dara ni one a yi oruko re pada amen lo ko Jesu a yi oruko re pada amen ojo ipefoni ojo ififoni ojo anu ojo orire gbogbo te ba lagbara e se fun awon eyan emi gan se temi be ni mo se temi awon opo ti won ti register ni church be ni almost 400 ni awon na se kini o lagboro se fun be ni so be la se kakiri eyi te ba n gbo radio daada e mo pe be la se kakiri emi na se ohun ti mo se ni mo ko ohun to ba se to ba jeyan o to ba se to ba dide gbogbo e patapata lo la se kire o lo lati se gbogbo e ko ladua adura daduro ati goke ififuni lo mu yan goke lo fu yan ni buko gbogbo ngba dura loruko oluwa aye re adide amen e mo gbagbe abraham o salejo alejo lo se o to go wonu aye e o salejo ni be ni ko si mo fangeli lo se lore so be gege iwo na gbogbo re to ba se adu to ba se o ma pe olere amen so fun pe odi ni wo ye amodo wo pada wa sara aya re yo gbe ogbo kore re so wo bi mo se so fun olodun yi ti won na de test e wa gbo mi ni wo ye amodo o to ti fe ye o ti te olowo loruko je amen apolopo sare lo de pe awon fe ko role awon ti won de make e ṣùgbọ́n ìwọ lórúkọ olúwa olọ́mẹ̀kẹ́ lórúkọ jésù gbogbo àdáwọ́lẹ̀ ayọrí sí rere ohun tẹ́ fẹ́ àtẹ̀yìn lọ́wọ́ ọlọ́wà sílẹ̀kọ̀ àánú fún wa ọlọ́wà àárẹ̀yìn lọ́wọ́ ayé rẹ̀ àdìde ayé rẹ̀ àfọ̀ wọn gbogbo àdára fún ọ ẹ tẹ́wọ́ síwájú báyìí mo sọ̀rọ̀ ní orúkọ olúwa ní orúkọ jésù ohun tẹ́ yẹ gbà lọ́wọ́ ẹ tọ́ wà kiri lórúkọ jésù ó yà gbà á padà yóò dẹ̀ dára fún ọ jésù olúwa wa ìlò jásí ẹ̀rí ẹ̀rí. Orúkọ mi ni ẹni ìtàn ẹ̀rí olúwa adápírà bàbá mo gbé olúwa ga mo yìn torí ojoojúmọ́ ló ń fún mi ní ẹ̀rí bí mo ṣe sọ ẹni pé ka máàkì ọjọ́ ayẹyẹ gbogbo ọjọ́ lèmi máàkì fún ọjọ́ ayẹyẹ Ọlọ́run dẹ̀ ń fún mi lẹ́rìí ní ojoojúmọ́ ó mú kòròkòrò nù ayé mi bàbá mo dé láti Jordan mo wá dẹni táwọn èèyàn wá ń wò lọ́tùn lọ́sì tó ń pọ́n kẹ̀kẹ́ gẹ̀gẹ̀gẹ̀ tó ń pọ́n gbìgbìgbìgbìgbì bàbá yẹn kọ ìyẹn tún dúró bẹ́ẹ̀ bàbá mo tó wá di ẹni tó ń yáwọn èèyàn lówó èèyàn tí kò lóúnjẹ jẹ ìmọ̀ wá tún dé èèyàn tó ń yáwọn èèyàn lówó lọ́tùn lọ́sì bàbá ìyẹn tún kúrò ńbẹ bàbá o ìyẹn kúrò ńbẹ ọmọ àkọ́bí ni ọlọ́mọ yẹn ò lè dodo kò tẹ̀lé pọ́n mi kò ní dodo kò tó pọ́n mi bàbá ọmọ yìí dodo ó pọ́n mi ó kọjá odò èní léni ló ṣe graduation ló ṣe convocation ẹ̀ léni ẹ̀ tó wá mi lẹ́tọ̀ọ́ dá mi tó dẹ́rù bà mí jù kò sẹ́tẹ̀ ṣe ní last month bàbá ní kòròdú ẹ mú àwọn ọkàn jáde ẹ mú wọn jáde ẹni ẹyìn yìí yẹn tí lọkọ ẹni ẹ lọ gbọ ẹ lọmọkọ ẹ lọ lọkọ ẹni ẹ dẹ ṣe prayer yẹn tán ẹni pé ẹ rí 122 àwọn tó máa márì mo claim ẹ fọmọ mi bàbá
ojo keji baba omo yen pe mi pada mommy yen ko ma post ohun lat America doctor ko ma post ohun lat America mo lomo yi mama yi awon Facebook to de o sore o o ni se ba jo gbo program baba se bi oba ni mo ni yes ajo gbo ni o lo ohun ma claim e o ni bi mo se mo yin sami lohun na ma sami le mewa baba omokunrin ma lohun bo ni February February ma lohun bo mo yin ba so lowo yi omokunrin ti de si Nigeria e rorohun ara e yo Olorun se bi oba ojojumo lo n dara si mi ojojumo lo n fun mi lerin lo n fun mi ni ojojumo baba mo tun pada bo part 2 leleyi iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe anyanye loro e pariwo ona baba se bi obo o su to ku ko di yo pari o gbuda gbe re mi mi o gbuda gbe ogo mi mi o ye sara dua o pa des o pa des o pa des e mi mo Twins, Shade Taiwo, Bumiakina, Romeo Jumi, Bossade Wa,
Omojola Roland ati bebe lo. Apostle Doctor and Prophet SSM Mustafa Jebi. Baba ati mama Sebioba lolubalejo agba. Power of King. Takuri ajodun Sebioba Festival 2021. Jetsun reti ra oja jokpade nebe. Hey, mima gbadura fun mi baba gbadura fun mi mima gbadura fun mi baba gbadura fun mi olori aye gbadura fun mi baba gbadura fun mi baba mima gbadura fun mi baba gbadura fun mi egbo asa ti ko pe emi mima o fi tara gbadura fun wa mo gbadura loruko Oluwa orun ma di olamure amen orun ma di olamure amen mo fe ko ni igboya si adura ton fe gba lone wa dide fuya wa pariwo gan olorun o gbe agbara re wo mi o ya adura so fun eledumare ogun ti mo ba yan wo odun toto ti e je ke yan lase yori faye mi na o ya duwa o ba te sari o ba te e ba o ba se ya ya mi na o ara o te bi ama o ko ti mo ba yan wo odun to e je yan lase yori faye mi na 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 festival to lo in agbara gboro sokale iwo pe olorun wa pe bi won se pe ko le je bo ti je so pe jesu oluwa o jesu oluwa o ina wo ogun idile be o ya duwa o pa jesu o pa jesu o pa jesu e mi ma o ogo abune wa ko ni bo ri bi o ogo abune wa ko ni bo wo wo ke ogo abune wa ko ni bo ri bi o ogo abune wa ko ni bo e pariwo ogun atilewa te je kogo eyan o yo faje mi na o ya duwa o ba jesu o ba jesu o ba jesu e mi no olorun je da ma o kida ba o ba mi lewa o ba wa ta ba o ba mi lewa o ba wa ta ba o ba mi lewa e faje mi le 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 tara gbadura yi agbara kan be ti mo gba eto ile funi o mo po du tin lo be ni awon ilera ti baje mu kan be ni 2021 o gbono te olowo eye te fa wa Facebook e ba mi share program ye rakodi abala e pariwo eto atire mi ti 2021 by fire by force o ye te mi lowo o ya dua o pa jesu o pa jesu o pa jesu e mi mo Come on.
Oluwa wa. Amen. Iwo ba gbagbo. Emi so akosotele. Gaga bi wole. Loko aje aye ra dije. Amen. Adu adide fo. Amen. Irelo wa dije. Amen. Oju ra so. Amen. O ba so. Amen. O ba so. Amen. O ba so. Amen. O ba so. Amen. Wa ra dugba. Amen. O ba do afo. Amen. O ra jade. Amen. Dadi yo. Amen. Jesu Oluwa wa. Amen. Eh mo ti de Oluwa. So fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi larun ni mo se wa ipo ti mo wa yi o te mi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lala ba egbo owo Oluwa lati enu mi Loru ko Oluwa ni mo kede wi pe aye re ba fo. Amen. Aye ra fo. Amen. Labe abo Olorun lo wa. Gbogbo orin ajo re orun ba pa mo. Amen. Ewu ni wo. Amen. Ko ni wo aya re. Amen. Ko ni wo omo re. Amen. Ewu ni wo oko re. Amen. Abo Olorun daju. Amen. E ma lo re. Amen. E ma bo re. Amen. Ori akosile we mo ni pe bi o pa lo ati abo yin mo. Gbogbo ori aje oro apa mo amen ogo ni bori e amen wa ma leke si amen gbo adura amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen e mo abi pe adura ire o pe odun o nlo lowo lowo ni headquarters laaro yi mega 99 ni olori ti a o gba ni alejo e ja pade ka jo gbadura gbogbo branches wa lati gbadura ye pelu mantu ye agbodo di lamure mo ni awon ogo kan mo ba je rire ajo Wodo tutu wo ko be lati ba orin ajo ni mo te tenu ba oro mantu yi be ka fi gbadura lone a ma gbadura a o de di ni amure bakana loruko Jesu ogo de bori e amen gbologbo de bori e amen gbogbo practice wa patapata lati ba se be ni aro yi mura ko mo lo ka jo gbadura loruko Jesu ogo ra jade amen irawo re ma tan amen irawo re ma tan amen oro ada soro e amen oro ada soro e amen oro ada soro e amen ko ba di ola mo ba so ti branches kokan akoko ti won bere ati ojo ti won bere loruko Jesu wa ri arugba amen ogo ra jade amen o se bi oba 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 amen be yo ri amen Jesu Oluwa wa amen send the message here Sorry, number 080-820-8888. Loru ko Jesu wa ri adugba. Amen. Tolo ba fi si olokan lati se oko fun ise ranse yi. Lati support program yi, o fe se da mewa tabi ore, abo fe ta woli lore, ko number sile 3032670285. Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesus aye ra dide amen aye ra dide amen eku odun eku yedo loruko Jesus a si opo elaye amen mo de a si opo elaye amen a si opo elaye amen adu adide saye amen iranlo wa dide saye amen eje olojo ebi ode atete se wedding anniversary ebi sure fun yin ni oruko Oluwa lorun awon gbogbo aye ra fo o amen aye ra metuma amen igbe awe ra netuma amen yo de dara fo amen eja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu aye ra dide amen aye ra fo amen yo de dara fo amen wa ra dogba amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen mo fe ya apere agbo esin mo mo ba tu e dadi ba ya si mo mo gbagbe o mo ba tu ye ta ba ti pari ko mo bo ka jo gbadura laaro yi mega 99 lajo ma se ipade taaro yi loruko Jesu ogo ra jade amen ya ti loruko Oluwa agba o ko wodu e amen eje Jesu eje Jesu eje Jesu o ya ko ba so ninu e amen owo agbara o ba di obo amen ogo ra ma jade wa di nla amen okiki ra jade wa di nla wa di nla wa di mimo amen wa di mimo amen wa di mimo amen gbogbo ipa ti agbara so o ya gbina amen ogo oju ala o ya gbina amen o nla fun wa ra lugba wa de leri Jesu Oluwa wa amen fi ara koju si enikan fi da loju pe emi gaga le bi pa gbogbo eniyan se bi oba headquarters bare mu idi obi
wa Friday December 31 odun yi. Power secret so fa won odun tuntun. Ago meje aros ago meje la sani lati Saturday wa Thursday. Asale ago me fire on Friday. Ni crossover mo juma odun tuntun. Ni se bi a bad quarter. Sare mo di obi e po